Ade to tinu adewa ohun ni yowa ileke tin beleke mi ni ijoye karoso te owopo ka fi pele ti owopo le ni yelede Jolas Radio and TV leti ma lanfani lati ma je gbadu awon eto loluko ojo kan eto bi eto ere idaraya eto to ngbe buro eto to mulero eto to bi asa yoruba laruge eto to nko awon odo bi ase nse ile aye eto to mu wa sumo olohun ni gbogbo ojojumo ojo aye wa Jolas Radio and TV leti ma ni anfani lati ma je gbadu awon eto yi loluko ojo kan e ma Jolash Radio and TV. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Wa bi nasta'in. Eka bo sori eto yi eto wa ti a ma si Ogo Islam. Pelu emi omo yin Taiwo Sulaiman afa akorin. Ne kan ni ti o gba itobe yen Jolas online radio and television eyi ti o ma wa si ti boyin ni gbogbo ojo ojima yawmal juma lati dede bi agun mewa abo titi di agun mokala ina ni a ma nse awon gbogbo eto wa Ogo Islam eto wa ti a pe ni Ogo Islam yi ina ni a ti ma nse awari awon ogo lati ma nsawari ogo awari ogo yala oje o lebun wa eni to lebun wa si ni tabi eni to lebun nipa akako orin eyikeyi ninu orin ta ko yo to ogo lebun re o lebun nipa orin islam ni abi o lebun nipa orin christian abi o ti lebun nipa wa si lati ba yan soro olohun abi o ti lebun eyikeyi orin orin fuji ni leba lebun nipa e ikani Jolas to gba itobe e o na ni o nsi awari gbogboru awon nkan bayi lati gbogbo awon ti won ba ja si wi pe ogo were ni won lati gbe won didi ka mo na afaye olorun ma sai je ki eni ko ka wa ma sai fi wa han ni ha dada ni ma fi wa han ni apa dola annabi wa muhammad sallallahu alaihi wasallam ikani Jolas na lawai eni ti o je alase ati oludari ile ise Jolas Mr. Emmanuel Jolaosu ati Mrs. Temitope Jolaosu ne ikanye ti o ni ikanye ti o gba itobe bakan na oludari gbogbo eto wa Mrs. Somawumi Adeniyi Mrs. Somawumi Adeniyi ati gbogbo wa ti ajo ma gbe oke ta jo ma gbe ti won ma ba mi gbe oke ti won ma ba mi gbe ile nínú òkúlu tá a wà yí àyín ọlọ́run má ṣàì jẹ́ kí a ṣe dé ilé ológo lọ́la annabi wa muhammad sallallahu alayhi wa sallam gbogbo ẹnikẹ́ni tó bá wá dé ní ẹ̀bùn náà tí wọ́n wá ń wo pé báwo ló ṣe fẹ́ dé Jolas ẹlẹ́ẹ̀lì náà ni a kalẹ̀ sí ní ìlú ìbàdàn wá yí àyín tí a lé téńté sí tí a lé téń bọ̀ sí ẹni máa pè sórí nọ́mbà iléeṣẹ́ wa 0905810344 0905810344 tàbí pẹ́ pé sórí nọ́mbà èmi tí mo jẹ́ atọ́kùn ètò Ogo Islam lórí 0802071 8454 tẹ́ ẹ bá ti ń pè náà láti máa da yín lóhùn àǹfààní tí wọ́n fún wa ní ilé iṣẹ́ yìí láti fi ṣàwárí gbogbo àwọn ògo wẹrẹ àwọn tí wọ́n lẹ́bùn wá sí ni àbáwọn tí wọ́n ní ẹ̀bùn nípa ọ̀rọ̀ ọlọ́run àbáwọn tí wọ́n ní ẹ̀bùn nípa akákọrin àwọn tí wọ́n ní ẹ̀bùn èyíkéyìí ìwọ náà kò tẹ̀ wá ní aago ilé iṣẹ́ wa bẹ́ẹ̀ tàbí kò tẹ wá sí orí aago kí o tèmi atọ́kùn ètò Ogo Islam kò tẹ̀mí ní aago sórí nọ́mbà mi yẹn ọlọ́run dákòjọ́ wọ́n ṣàì bá wa ṣe àwárí ògo fún ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn ọmọ wa nílé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ketekete nìkanì Jolas nílẹ̀ yìí ni àti outside country lè bá ti ń wò wá ni iná ò ní tọwọ́ yín gbogbo bíkíbi tí ẹ ti ń mú owó náà tí ẹ fi gbé subscribe tí ẹ ti ń wò wá nìkanì Jolas ẹ lọ sí YouTube wa ẹ lọ sí orí Instagram wa ẹ lọ sórí
Facebook wa, Twitter wa ni, ke click sori Jolas RTV. Gbogbo awon eto wa parapata ni won ma list fun yin nibe. Won ma list e fun yin eto tan se ni ile ise wa. Olorun da ko jo, ma jo ta fun yin. Ibi te ti ma gbe mu wo na, Olorun ma jo ta nbe. Ola Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Bakana ipele meta ni eto yi gege ba se so. Ipele akoko na ni ipele Al-Qur'an al-Karim. Ipele elekeji o na ni ipele waasi lati ma bara wa soro isiti. Ipele eleketa o na ni ipele adua wu. Gbogbo na la mo ipe adua ni ma ngba agbara o ki ngba adua ni ngba ogun ko leyin Olorun Olorun na lo to kan. Ipele ti a wa lo yin sin o na ni pe a lo si ipele Al-Qur'an al-Karim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قال ربي سر لي صدري ويسر لي أمري وحلل عقدة من لساني yafukawu kawuli wajiali wasira min ahali aruna akhi ishdud bi asiri wasiriki ufi amuri kenu sabi akankesira wanasi kuro kankesira innaka kunta bina basira kola qad utita sulaka ya musa sadaqallahu maulana al-asim alhamdulillah obati yumu asokale al-qur'an al-karim na bayi awalo si ipele waasi bada a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim atika atolala todolohun atika atolala todolohun koloba siwaju eda anabi muhammad koloba won obi awati won bi wasaye koloba won a fa wa ti won ko wa ni ma ati ke a to lala to do lohun ati ke a to lala to do lohun ati ke a to lala to do lohun ko lo ba si waju eda anabi muhammad ko lo ba won o bi ya wa ti won bi wa saye ko lo ba won a fa wa ti won ko wa ni ma ati ke a to lala to do lohun aki olohun asiki anabi wa muhammad awon bi wa ti won bi wa saye olohun ba wa sale kun kiki won awon ti won be laye nu won awon ti won tun lo ma sale ba wa sale kun kiki won awon ti won je awon agbalagba awon afa ti won ko wa ni eko ti won ti lo ma se ba wa ke won awon ti won be laye ba wa ke won ke taye ola muhammad rasulullah sallallahu alaihi wasallam e ti o ma je ibara eni soro leni onna ni hadisi annabi wa muhammad sallallahu alaihi wasallam anabi to salaye nkan meta fun wa latara alaye ti o se fun wa yi ka wa na ton wa mu ninu soki wa si ta fe se ka ri gba mu ta ba ri gba mu ko le ma wulo fun wa qala rasulullah sallallahu alaihi wasallam annabi wa muhammad sallallahu alaihi wasallam annabi so ninu oro re annabi ni قال الله تعالى ثلاثة أنا خصمهن
yawm al-qiyama anabi ni awon meta kan be ti olorun oba ale ki ola ti yo pe ni ejo to ba dijo gbende al-qiyama olorun lo so be anabi lo nsoro yi anabi ni awon meta kan be ti olorun oba ale ki ola so pe ma pe ni ejo to ba dijo gbende al-qiyama to lohun o pe won lejo ala koko ninu awon meta ti olorun obo lohun o pe ni ejo onna ni rajulun a'tabi summa gadaro ala koko to lohun oba ale ki ola ta nabi so pe olorun lohun o pe lejo onna ni eni to jasi wi pe o si adehun o si adehun eni tin si adehun adehun tin se yi o nse pelu oruko olorun oba ni to ba sa adehun yo ma du mare mare lenu e o nse pelu oruko olorun o wa jamba adehun na ah wallahi talai mo fo olorun oba bura robbo le kaaba yo tun ma fi bura wi pe alohun o se ni se o nbe laarin okunrin sobirin to je pe won ma jo ma si adehun laarin ara won wi pe awon o fera won ngba ti okunrin na tabi obirin na to ba tun ti re lomi boyo tun na faka fun ju ti tara bi lo ti won jo sade fun ra won onawo fun ju ti tara bi lo ti won jo sade fun ra won yo ba jamba adehun yo jamba adehun yo so pun ori na ri ene ta won ti jo sadeun ni pile mo bakan na e wo orile de Nigeria wa opolopo ki won to bo sipo adehun na la won ni o se koda gan won tun ni ki won fi alquran won ni ki won fi bura won ni ki won fi bibeli won ni won fi bura eni to ba je christian ninu won eni ba je muslimi won ni won fi quran ni bura gbogbo awon adehun ti won wa nse yen won wa jamba adehun won o mu adehun na se anabi ni olohun oba ale ki ola yo peru awon eni be lejo to ba dijo gbe ndi alkiyama olohun oba o pe won lejo asani elekeji ti olohun oba ale ki ola to so pe won o pe lejo o na ni ekeji to olohun oba ale ki ola ta nabi so pe olohun o pe lejo o na ni warojulun ba ahuro fa akala samanahu eni ti o ta omo luabi to ka si oku eru eni to to ma luabi so ku eru eyin na wo bi won se nfi awon mo se rada rada laye ta wa nsin won ka sa dede kan ku awon mo kan wa lati bi kan wo ko won lo si ile olowo ama ta ba ko wa yen ta ba ko won lo si ile olowo won ni wi pe ki won ma ba won olowo ki won ma ba won sise ise ti won wa n ba awon olowo se yi àwọn kọ́ ni wọ́n máa gba owó yẹn ìyẹn àwọn ọmọ tí wọ́n ti sẹ́ ẹ̀kọ́ ni wọ́n máa gba owó yẹn ẹni tó mú wọn lọ ṣiṣẹ́ yẹn ló máa gba owó òun bọ́ bá ti ń gbà bẹ́ẹ̀ náà ni ọmọ náwó náà jẹ fàákàlà sàmánáwù bọ́ bá ti ń gbowó yẹn bẹ́ẹ̀ náà ni ọmọ náà jẹ kò sì níbẹ̀rù ọlọ́run nínú ètò ìgbésí ayé kéèyàn ò sì wà máa máa wò sùsùn kó sì bímọ ọmọ tó bí ni jinji aye to bi ma re o wa ri ise to le lo ma se ko lo ma ko se o ri le ewe lati mo mo na lo ko lo ma kawe ko na de ni abi ilawujo ati re ni to je pe o se be ri o si ma ma didi mu omo omo bibi inu re o si lo fi sofa ni le lowo wi pe ko lo ma ba won sise ni wa ngbowo ori re ni wa ngbowo ori won ni ngbowo ori re ibe na lo mo na ti royin we ọmọ náà padà wàá máa àwọn òbí ẹ̀mọ nísìnyí kódà ìkan nínú àwọn àáfàá tó já sí pé mo forúkọ bò láṣìírí ni ọmọ náà padà wàá màmá látàrí pé ó fi ọmọ ẹ̀ lọ lọ́sìn fún olówó ẹ jẹ́ ká kúrò nídìí eléyìí ọlọ́run ọba aláwọ̀ subhanahu wa ta'ala ànábì ni ọlọ́run ọba ò pè irú ẹni bẹ́ẹ̀ yóò pè wọ́n lẹ́jọ́ ẹni tó bá ń ṣe irú ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ti ọlọ́run ọba àlekè ọlá tí yóò pè lẹ́jọ́ ó náà ni wàrọ́jùlú ajárọ̀ àjírọ̀wù àjírọ̀wù fọ́stáwù fàmílìwù wàlámì òtí àjírọ̀wù
anab Muhammad sallallahu alaihi wasallam ni eleketa yen wa rajulun sa'ajaro ajiro fastau faminu wa lam yuti ajrahu eleketa to lo won ba leke ola ti yo pe lejo o na ni eni to je pe o gba awon osise pe ki won ba sise awon osise to gba yen won ba sise yen ni toto wa lam yuti ajrahu won si kojale ko fun won ni owo oya won ara won to je pe bi bricklayer ni won mo gbe ise fa won bricklayer pe ki won ba won kole ngba tan ba gbe ise bricklayer ti won ba won kole ile ti won ba won ko yen yo serekete won wa ji awon bricklayer won wa je won lo eyin na woru eleyi so ye kin yo tun ma jeru bricklayer so ye kin mo tun ma je won lowo laduru owo to fi kole re iberu olohun odowo eni kokan wa to ba ti jo gbe ndi alikiyama anab mahama so pe olohun oba aliki ola lohun o peru eni be olohun o pe lejo kinode to fi sanwo ya re fun kinode ise to bo se to fi sanwo re fun ogun alaru egbe e la mo gbo iwo ti jo gbe olohun obo bi o lere tori anab mahama sallallahu alaihi wasallam oro mete ta ti anabi so yi e je ka di mo ka si mu lo eti to gbo olohun bo ni je o di alanawo le lori enu to so na olohun ti je ari ma so mi eyin te gbo e tun le ma gbo mi lola anabi wa muhammad sallallahu alaihi wasallam subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillahi rabbil alamin ipele eleketa ona ni adua o abala keta ta wa yi ti o ma je anfani adua eni ti ba nwa gbigba adua aanu ko gbianju ko wa omi ofurufu omi ta ma si omi ojo ti ko ni dele ti o wa laarin meji kodaga eyan le gbe ikeru teyan o gberu ninu ojo to je pe omi ti ba nbo lati sama ina ri o ma ko sinu e ko ni kapanu ti o fi ma ko sinu bafu na ini won pe ni omi ofurufu a wa mu omi un a bu sinu ike kan ike na o je ike funfun ta ba wa mu omi ta ba gbe sinu ta ba bu sinu ike funfun na a wa ma se awon adua esi a kokko se istighfar a si 100 alhamdulillahi na aso na 100 ase asalatu alahuma salli ala sayyidina muhammad wa sallim aso na 100 odi meta elekere ta tu se ona ni la ilaha illallah la ilaha illallah yi aso na ase na ni 100 elekarun eyi ti o tu tele ona ni ase ya allah ya latif ya allah ya latif ase 129 a wa toro gbugbu nkan ta ba fe latori anu gbigba adua sinu omi na ka wa se laarin bi jo meje be a ri bi olohun oba bi o se fi istijaba si gbigba adua wa ba ba ti wa nse tan ni jo na a ma mu a mu nbe a si ma fi yoku a fi we a tu se be na ni jo keji a mu nbe a tu fi yoku na a fi we gbogbo bi kibi ta ba nde anu o ma wa wari ni anu olohun ko ni dagbe ninu aye ni ko kan wa ko ni fe ni ko kan wa le ola annabi wa muhammad ola ma sha allah la quwwata illa billahi la hamdi rasim ikane jola sna le ngbo ikane ti o gba yi to gbe ta ka le ta le tinti ta le tin bo si ele ele ni ilu ibadan wa ya yin gbogbo eni to ba fe wa si jolas eteko leti ke so pe nbo te ke so pe nlo si ele ele te ba ti dele ele e pe number wa na tabi ke so pe nlo si jolas to mo de tagbalagba ni won ma wa nbe olodun da kojo sanu eni kokan wa je ka du eni kokan wa je ko gba be latori alase ati odari le se wa Mr. Emmanuel Jola Oso ati Mrs. Emmanuel Mrs. Temitope Jola Oso ati oludari eto wa Omawumi Adeniyi gbogbo ata jo n gbe oke ta jo n gbe ile olohun oni je ko su wa se
ere to po laje nbe ola annabi wa muhammad sallallahu alaihi wasallam titi jo mejo te to ma ba me pade emi o ma yin taiwo sulaiman afa akorin ni mo se wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh namba mi lekan si te ma pe mi si boya fun beere ni abeyin ti e wa lebo kan te fe sure te fe pe mi si ni namba mi ona ni 0820 71 84 54 ma salam.